orúkọ Jésù, ní orúkọ ńlá Jésù, Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára. Àṣeyín lọ́ba torí ẹ̀yin ni bàbá wa, ẹ̀yin ni Ọlọ́run wa, ẹ̀yin lolùgbèjà wa, ẹ̀yin lolùdáǹde wa, ẹ̀yin lalafẹ́yìntì wa. Àṣeyín lọ́ba torí ẹ̀yin ni ogbóògbà ni, ẹ̀yin ni arúgbó láéláé. Ẹ̀yin lọ́lọ́run tá a ní tí ò láfiwé, ẹ̀yin lọ́lọ́run tá a ní tí kò láfijọ. Jésù gba ọpẹ́ wa, Olúwa ẹgbà ẹ̀yìn, Olúwa ẹgbà ọpẹ́, Olúwa ẹgbà ẹ̀yìn, Olúwa ẹgbà ọpẹ́, Olúwa ẹgbà ẹ̀yìn. Títí ayé la ó máa yìn yín, títí ayé la ó máa gbé yín ga, títí ayé la ó máa fògo fún yín. Ẹ̀yin Ọlọ́run ìyìn wa, Ọlọ́run ayé wa, Ọlọ́run ìfẹ́, Ọlọ́run olùtọ́jú, Ọlọ́run olùdáǹde, Ọlọ́run olùbùkúnni, Ọlọ́run olùgbéniga, Ọlọ́run tó ń sọ̀rọ̀ ẹni dayọ̀, Ọlọ́run tó ń ṣeni lóore, Ọlọ́run tó ń ṣeni lógo, Ọlọ́run tó ń bùkún àwọn àyànfẹ́ rẹ̀, Ọlọ́run tó ń pèsè fún ọ níbi gbogbo, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo. Jésù gba ọpẹ́ wa, Olúwa kó gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Adúpẹ́ lórí ẹbí, adúpẹ́ lórí ará, adúpẹ́ lórí ojúlùmọ̀, adúpẹ́ ní ìjáde, adúpẹ́ ní ìwọlé, adúpẹ́ lójú oorun, adúpẹ́ lójú àlá, òjá tojú oorun dójú ikú, a ò ti pa àládépọ̀ àìsàn. Búburú òṣùbúlùwà, àrùnkarùn òyà ń lé wa, àjàkálẹ̀ àrùn ò bá wa jà. O mà ṣe lórúkọ Jésù, Olúwàgbà ọpẹ́ wa, Olúwàgbà ẹ̀yìn wa, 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 Olúwàgbà ọpẹ́ wa, Olúwàgbà ẹ̀yìn wa. O mà ṣe níbi gbogbo, o ṣe nígbà gbogbo, o ṣe lórí ohun gbogbo, o ṣe lórí ẹbí wa, o ṣe lórí ara wa, o ṣe lórí ojúlùmọ̀, o ṣe níbi tá a léwé sí, ibi tá a ta gbòǹgbò sí, ibi tí ọ̀rẹ́ wà, ibi tí ojúlùmọ̀ gbogbo wà. Adúpẹ́ lórí wọn. O mà ṣe, Ọlọ́run tó pa ẹbí mọ́, Ọlọ́run mà ṣe, Ọlọ́run tó pa ará mọ́, Ọlọ́run mà ṣe, Ọlọ́run tó pa ojúlùmọ̀ wa mọ́. Jésù gba ọpẹ́ wa, Olúwa gba ẹ̀yìn, gba ọpẹ́, gba ẹ̀yìn, gba ọpẹ́, gba ẹ̀yìn, gba ẹ̀yìn, gba ọpẹ́ wa. Ẹ mọ́ ṣíà program yìí, máa ṣíà rẹ̀, ẹ tètè máa ṣíà ẹ̀ fáwọn èèyàn wa yòókù. Bó ṣe ń ṣíà yẹn yóò máa ta wọ́n jí. Olúwa gba ọpẹ́ wa, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Jésù, ẹ gba ọpẹ́ wa, Olúwa, ẹ gba ẹ̀yìn. Aláàánú ni yín, aláàbò ni yín, olóore ọ̀fẹ́ ńlá jùlọ, Ọlọ́run ẹ̀mí wa, Ọlọ́run ayé wa, Ọba tó wà pẹ̀lú wa, Ọba tí ò fi wá sílẹ̀, Ọba tí ò dá wa dá ayé wa, Ọba tí ò dá wa dá ìrìn àjò wa, tí ò dá wa dá ẹbí wa. Ọ̀rọ̀ ẹbí wa ó dá sí, ọ̀rọ̀ ilé wa ó dá sí, ọ̀rọ̀ ọmọ wa ó dá sí, ọ̀rọ̀ ayé ó dá sí, ọ̀rọ̀ ọkọ ó dá sí, ọ̀rọ̀ iṣẹ́ ó dá sí, ọ̀rọ̀ àgọ́ ara wa gan ó tún ṣe. Ó fún wa lókun, ó fún wa ní àlàáfíà. Ó mà ṣe, Ọlọ́run tó ń fokun kún okun wa, Olúwo mà ṣe, Ọba tó ń fún wa lálàáfíà pípé. Jésù gba ọpẹ́ wa, Olúwa gba ẹ̀yìn. Má sùn, má sùn, má sùn, ṣíà program yìí, má sùn. Olúwa gba ọpẹ́ wa, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ìyìn ní tiẹ̀, ògo ní tiẹ̀, Ọba àtayé wa ṣe, Ọba tó ń gbà ṣe, Ọba tó ń tún àkókò wa ṣe, Ọba tó ń tún ọjọ́ wa ṣe. Jésù ẹ gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa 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 gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Adúpẹ́ ìgbàlà ọkàn wa, adúpẹ́ ìgbàlà ẹ̀mí wa, adúpẹ́ torí pé a mọ̀ ọ́ lólùwà, a ò ní Ọlọ́run mìíràn lẹ́yìn. Jésù ẹ gba ọpẹ́ wa, Olúwa gba ẹ̀yìn wa, a ò sátọ Ọlọ́run mìíràn lẹ́yìn. Oní ìbìnújẹ́ àwọn tó ń sátọ Ọlọ́run mìíràn lẹ́yìn yóò pọ̀ jọjọ. Àwa ò mà sátọ Ọlọ́run mìíràn lẹ́yìn o. Adúpẹ́ pé ìwọ nìkan la dìbò fún,
iwo nikan la yan ni oluwa titi lai lai iwo nikan la dibo fun iwo nikan la yan ni olorun lori aye wa ni olorun lori ebi wa ni olorun lori ara ni olorun lori ojilumo iwo nikan la ni iwo la nikan dibo yan olorun o da nikan se joba oba to da aye to da orun opo to fi gbe aye gbe orun ro lati gba to ti daye dorun ko ye le ri oluwo ma se oba to seto aye to seto orun ti kankan o si daru mo lowo ri olorun o ma se oba to mo bo ti pa ala laarin osan ati oru oba to mo bo ti pa ala laarin oru ati owuro oba to ti mo bo ti pa ala laarin asale ati orun oba to ti mo bo ti pa la laarin osupa ati aran irawo oluwo ma se oba lara gbarida alara madamada olara mase mase olorun o ma se oba mi iseju aya kan ara tuntun lala jesu egbope oluwa egba eyin oluwa gba ope oluwa gba eyin oluwa gba ope oluwa gba eyin iyin ye o atobi junu orun iyin ye o arugbo lala iyin ye baba wa iyin ye olorun wa iyin ye entoni wa iyin ye entafent iyin ye entagbekele iyin ye o tire ni ola tire ni tire lugo tire lohun gbogbo o ma se o jesu o ma se won alanu wa Jesu e gbo ko share program ni ani ke share re gan Oluwa gbo pe wa Oluwa gba yin o doju adua ti wa o ko doju igbagbo ti wa o ma se o joju igbagbo o ti wa ah o seun o se to doju igbagbo ti wa oju igbagbo o ti wa oju igbagbo o ti wa o doju igbagbo ti wa o doju igbagbo ti wa oju o ti wa amo loluwa o wa n gbe ja wa ja yesu e gbo pe o oluwa gba yin oluwa gbo pe oluwa gba yin oluwa gbo pe oluwa gba yin oluwa gbo pe oluwa gba yin baba yin o ta la ba yin iwo to ti wa kayo o to wa tala ba tun yin bi o se wo olorun ogo baba yin o tala ba yin ogbo titi lai lai bawo ba yin o tala ba mo yin ah oba toju baba baba wa lo baba yin o tala ba mo yin tala ba mo kokiki e tala o ba mo gbega ko si ewo ni ko si ewo ni iwo la yin iwo la ngbega iwo la wo ma yin iwo la wo ma gbega iwo la wo ma yin iwo la wo ma gbega iwo la wo ma yin iwo la wo ma gbega a o ma gbe oga awa o ma yin o jesu gbo pe wa oluwa gba yin emi mo gbo pe oluwa gba yin baba gbo pe omo gba yin emi mo e gbo pe oludande e gba yin jesu gbo pe jesu gba yin lori omo gbo pe lori ile gba yin lori aya gbo pe lori oko gba yin lori ise gba yin o ja da toro je o ma se o pese jije fun wa o ma se o tun pese mimu o ma se o n pese nina o ma se o n pese lilo o ma se ogun ara ati temi o jo ja wa o ma se gbo pe wa oluwa gba yin oluwa gbo pe oluwa gba yin oluwa gbo pe oluwa gba yin gbo pe gba yin gba yin gbo pe gba yin
bang, bokwe, bokwe, bang, bang, bokwe, bokwe, bang, bang, baokwe, baokwe, bang, bang, baokwe, baokwe, bang, bang, baokwe, baokwe, bang, bang, baokwe, baokwe, bang, bang, baokwe, bokwe, bang, Oluwa, bokwe, Oluwa, bang. Oba ton man shia program yi se, man shia e, Oluwa gbokwe, Oluwa gbanyi, Jesu, gbaokwe, Oluwa gbanyi, iwola o manyi, baba iwola o manyi, baba iwola o mabo, iwo to fe wa la o masin titi, mi man lugo o lare, Iwo to nfa gan lomo to npe ranse ninu ola re to ga awon to sin salai le su sin dupe fun se ogo ola re baba iwo la o ma sin baba iwo la o ma bo iwo to fe wa la o ma sin titi Mima lugo ola re si yo ulutu nu orun fun ore atagbara re anko haleluya o ma se afope fọlọrun lokan ati lohun wa eni sohun yanu Nu eni tara ye yo gbata wa lomo wo una lo ntoju wa o sin fe bun ife se toju wa sibe oluwa gba ope wa oluwa gba eyin wa talabama yin talabama gbega talabama yin bi ko se jesu oba Tala Obama yin Tala Obama gbega Tala Obama yin bi ko se Jesu oba Tala Obama yin na Tala Obama gbega iwo nikan ni iwo na la si yin iwo la gbega yo Oluwa gbokwe wa Oluwa gba yin Oluwa gba ope Oluwa gba yin O to lati ma yin O to lati ma gbega O to lati ma yin Ohun loba alafia O to lati ma yin O to lati ma gbega O to lati ma yin Ohun loba alafia Oluwa ma se oba alafia Oba to nse joba alaafia Jesu gbope wa Oba to fun ani alaafia Jesu gba yin Oluwa gbope Oluwa gba yin Jesu gbope gba yin lati ojo kokan le laadota wa lati nbo pade lo tin gba gbogbo ola lo tin gba gbogbo eyin lo tin gba gbogbo ogo Jesu e mo gbope Oluwa gba yin Baba, bokwe, omo, bayin, emememan, bokwe, oludandi, bayin, olurapara, bokwe, oluwa, bayin, ataye tun bayin nishe, e bokwe wa, oluwa bayin wa, atori tanyan manshe, oluwa bokwe, atana teni tolaye nishe, oluwa bayin, Oni kokoro ojo oni kokoro majemu oba ton silekun aye ton silekun orun oba ti aye o daru mo lowo ri tonu o si daru ri Jesu gbope oluwa gba yin gbope gba yin gbope gba yin gba yin gba ope gba yin gbope gbope gba yin gba yin gba ope gba ope gba yin gba ope gba yin gba yin gbope gbope gba yin gba yin gba ope Bokwe, bayin, bayin, bokwe, bokwe, bayin, bayin, bokwe, bokwe, bayin, bayin. Jesu,
gbopa jesu gba yin jesu gba opa jesu gba yin jesu gba opa olorun gba yin emi mo gbopa oludande gba yin nje gbogbo ese wa papata oluwa dariji o oluwa dariji wa jesu dariji olorun dariji emi mimo dariji lori ohun gbogbo ta se ta fi se si e lori ohun gbogbo ta se ta fi mu ebinu oluwa dariji emi mimo dariji olugbala dariji oludande dariji olurapara dariji lori ohun gbogbo ta se ta fi dese si o lori ohun gbogbo ta se ta fi moju ogo re binu oluwa dariji jesu dariji olugbala dariji oludande dariji olorun wa dariji jesu dariji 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 oluwa dariji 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 jesu dariji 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 oluwa dariji oluwa dariji oluwa dariji oluwa dariji jesu dariji oluwala dariji oludande dariji olurapada dariji emi mo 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 dariji jesu dariji jesu dariji jesu dariji jesu dariji olugbala dariji emi mo dariji oluwa dariji olurapada dariji olorun dariji jesu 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 dariji oluwa dariji o fese jini koni mora o ore elese o oluwa dariji oluwa dariji jesu dariji olugbala dariji oludande dariji olurapada dariji emi mo dariji oluwa gbe wa wo agbara gbe wo wa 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 oluwa gbe agbara wo wa agbara olorun agbara olorun agbara olorun agbara wa laye re agbara wa laye re agbara olorun to daju agbara olorun to to gba ni to to yo ni oluwa gbe wo wa jesu gbe wo wa oluwa gbe wo wa emi mo gbe wo wa olugbala gbe wo wa agbara gbe wo wa jesu gbe wo wa oluwa gbe wo wa olugbala gbe wo wa agbara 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 ogbara agbara to ti odo olorun wa oluwa gbe wo wa agbara to ti odo olorun wa oluwa gbe wo wa agbara ti ki libaje oluwa gbe wo wa agbara ti ki sa oluwa gbe wo wa agbara ti ki ti oluwa gbe wo wa agbara ti o so le baje ti aje o le baje ti emiro le baje telebo logun o le baje agbara olorun alaye oluwa gbe wo wa jesu gbe wo wa oya gbe wo wa olorun ogbo ayeraye ogbo gba ni o oluwa gbe agbara wo wa agbara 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 gbe wo wa jesu gbe wo wa afẹ agbara anilo agbara re afẹ ko gbe wo wa oluwa gbe wo wa jesu gbe wo wa agbara agbara ti o jagun aye wa fun wa agbara ti o segun aye wa fun wa agbara ti o muriri jade inu aire agbara olorun alaye ti o teri ogun aye wa ba ti o teri ogun ota ba ti o teri ogun okun ba ti o segun fun wa nibi gbogbo agbara yi oluwa gbe wo wa jesu gbe wo wa oluwa gbe wo wa emi mo gbe wo wa oludande gbe wo wa olurapada gbe wo wa agbara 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 olorun oluwa gbe wo wa jesu gbe wo wa.
Jésus, bewa. Jésus, bewa. Jésus, bewa. L'odieu est ni tolo ni jenka la ye. Olu akosu edine la. Egboro lono en ye yonwe. L'odieu est ni tolo ni jenya la ye. L'odieu est ni tolo ni debi giga. Olu akosu edine la. O dine la o. L'oruko olua. O ma dine la o. L'oruko o Jesu. O dine la o. L'oju e ne kenye yon kenye. Tolo ni jenye la ye. O ma dine la. O dine la. O dine la. O ma dine la. L'oju e wan la rupi a yere. O ma dine la. O dini la loruko baba wa dini la loruko omo wa dini la loruko olorun emi mo o ma dini la loju alaroke aye re gbogbo awon to ti ro wipe o le rona abayo loju awon to ti ro wipe o ni lona abayo loju won orun o so e dini la O ma dini la la ye. Loruko baba. O dini la. Loruko oma. O ma dini la. Loruko lona mima. O dini la. Bokbo eni keni enye kenya. Tolo ni jenya. Eni keni enye kenya. Tolo ni ribatishe. Eni keni enye kenya. Tolo ni rona gwiwa. Eni keni enye kenya. Tolo ni dele luri. Loju won o ma jeyan o je eniyan o jeyan o jeyan loju alarope loju abinu eni loju abateni je o ma jeyan loju alarope to ti ru epin wi pe igba re ti lo akoko re ti lo ojo re ti lo loju won o jeyan laye o loruko baba wa jeyan loruko omo wa jeyan ni ti emi o jeyan loju awon to ti so wipe o ni ri ba ti se o ni rona gbogba loju won o jeyan o ma jeyan loju awon to ti ni ninu ogun lo ku si o jeyan o ma jeyan wa jeyan wa jeyan laye loruko baba wa jeyan loruko omo wa jeyan loruko emi mo o ma jeyan loju keni mani loju abateni je o jeyan laye o ma jeyan loju awon to ro wi pe awon ti pari aye re loju awon to ro pe awon ti se ologun loju awon to ro pe awon ti lo igba re mo ti won loju ota adile loju okunkun idile o jeyan laye o ma jeyan o jeyan o ma jeyan o je eniyan loju ogun okunkun ilu loju ogun okunkun ilu loju ogun okunkun ilu to ti jade o jeyan laye loruko baba wa jeyan loruko omo wa jeyan loruko emi wa jeyan o jeyan laye o ma jeyan loruko baba mo soro ase sinu aye re o jeyan laye o jeyan o ma jeyan o jeyan o jeyan loju keni moni to lo ni tayo o jeyan se ni oruko baba ni oruko omo ni oruko ti emi o ma jeyan laye o ota fe ota ko o iwo ma jeyan o loruko Jesu wa jeyan laye awon wi ti won ni olorun wi be won ru epin ni ki sa won olorun awon ko lo laye e awon ko lo ni rin ajo loju won
o jeyan laye loju keni moni o ma jeyan loju abinu eni wa jeyan loju imoran ibi ti won gba ni ti aye re o jeyan mo pase lo je eniyan laye o jeyan nti e won fe won ko o ma jeyan laye okunkun fe okunkun ko wa ri ti e se ni le alaye kan soso to wa yi o ri ti e se o ma ri ti e se wa ri ti e se wa ri ti e se loruko baba wa ri ti e se loruko omo wa ri ti e se loruko olorun emi mo o ri ti e se loju won wa ri ti e se loju won wa ri ti e se loju won wa ri ti e se loju keni o mo ni loju abinu eni lai nide loju alawawi loju alatako o ri ti e se wa ri se wa ri se wa raye re gbe wa ri igba re lo o ma raye re gbe o ma ri igba re lo igba ire akoko re o ri lo o ma ri lo wa raye re gbe wa ri igba re lo wa raye re gbe wa ri igba re lo igba rere ti olorun yan fun e eto rere to ni fun e ah wa ri lo wa raye gbe wa ri gba lo o ma raye e gbe wa ri gba e lo ataye ati gba re wa ri gbe wa ri lo wa ri lo wa ri gbe wa raye re gbe wa ri gba re lo igba re wa ri lo aye e wa ri gbe aye yen oni daru igba re oni daru aye re igba re koni daru loruko oluwa koni daru loruko baba koni daru loruko omo koni daru loruko emi koni daru ataye ati igba re ikankan nu e koni daru koni daru koni daru koni daru koni daru aye re oni daru igba re oni daru ataye ti igba re o a koni daru mo e lowo o ki yo daru mo e lowo koni daru wa raye e gbe wa ri gba e lo aye re igba re wa ri gbe wa ri lo wa ri gbe wa ri lo wa ri gbe wa ri lo aye re yen koni daru mo e lowo koni daru mo e loju wa ri gba lo wa raye gbe wa ri gba lo wa raye e gbe wa ri gba e lo wa raye e gbe wa ri gba e lo mo pase loruko oluwa o ti sese fun e o ohun eti atijo yen yo sese o ma sese yo sese loruko oluwa eti dopin loruko oluwa ase ti dopin loruko baba jesu yo dopin eti aseti opin deba yo deba amubon rere opin deba afato opin deba aseri opin deba oluwa fopin si afato oluwa fopin si aseti oluwa fopin si amubon rere oluwa fopin si oluwa fopin si oluwa fopin si ina agbara oluwa ko da yi e ka kina ogun ma ku ina agbara da yi wa ka ina ogun ma ku ina ogun ma ku ina ote ma ku ina wahala ma ku ina ifaseyin ma ku ina amubo ma ku ina jakule ma ku ina agbara da yi wa ka jesu se yi wa ka olorun da yi wa po jesu se yi wa po olorun se yi wa ka jesu se yi wa po ina agbara yi le wa ka
yi le wa po ota oni fowo kun e okunkun ki yo fowo kun e loruko oluwa won oni ri ofo kan eh won ko ni ri ofowo kan ota oni fowo kan e okunkun oni fowo kan e aje oni fowo kan emiri oni fowo kan elebologun ni fowo kan okunkun ki yo fowo kan aje oni fowo kan emiri oni fowo kan o alebo oni fowo kan aye ko ni ri e fowo kan okunkun ni fowo kan owo ta lara re owo okunkun lara re oluwa gedanu jesu gedanu olorun gedanu owo ta gedanu owo okunkun gedanu owo aje gedanu owo emere gedanu owo ibi gedanu owo eti gedanu owo aseti gedanu owo amubore gedanu oluwa gedanu oluwa gedanu oluwa gedanu owo bimo ge oluwa gedanu oluwa gedanu yesu gedanu oluwa gedanu owo bimo ge ma ge ma ge owo banuje oluwa gedanu oluwa ge oluwa ge oluwa ge oluwa ge oluwa ge oluwa ge owo ogun oluwa gedanu oluwa gedanu owo ogun gedanu jesu gedanu ogun oju orun owo ogun oju orun oluwa gedanu ogun oju ala ge owo edanu owo kowo owo satani oluwa gedanu owo to nta efogun owo to njuru irefogun owo alore oluwa gedanu jesu gedanu oluwa gedanu emi mo gedanu jesu gedanu owo to nyire danu owo to nyire re danu owo to ngbare danu owo to nfire sofo oluwa ge owo yi jesu mage oluwa mage owo to ngbare re danu owo yen ge danu owo kowo owo satani owo kowo owo awon aje owo won ti ngbare danu owo aje to ngbare re danu oluwa ge owo won jesu ge danu oluwa ge jesu ge emm ge oluwala ge oludande ge owo awon atunida owo atuniro awon ti mo nro yan ti mo nfi aye eyan ro ara ti o palekun owo ti nro aye re owo to lohun o fi o dara bi owo owo ile owo to silekun re le owo to fa ogun wole owo to pe ogun wole owo to fa ogun to nja o owo oluwa gedanu oluwa ge owo lati ibi giga to nyo elenu owo bi giga owo ogun ibi giga owo ogun to ga e to dide si aye re oluwa gedanu owo ogun to gbona owo ogun to lagbara owo ogun emi ni mo ni nkan mi emi ni mo ni to ba wu mi mo le fi se owo ogun oluwa gedanu jesu gedanu oluwa gedanu owo emi ni mo ni nkan mi ara ohun mi mo le fi da oro a owo to mu aye re si abe owo to ma aye re pamo owo to mu re pamo owo to nbe wi to li bawi owo to nbe ja to le gbin owo aye ni jebe owo ti ne lai mu pasan dani owo to fugun arija o owo yi oluwa ge owo idanu oluwa ma ge danu oluwa ge owo to le elere lai ri to le owo to mu e sare to ro to le owo yi oluwa ge danu owo kowo ni
Oluwagida owo to tin le pare lati igba ibi to ni won mo to ma di laye owo ati gba bi lara re Oluwa ma gedan Jesu gedan Oluwa gedan emi mo gedan owo ati igba ibi owo to ti mo to ma je lola owo to mo to go ma to owo to mo bi ta si yori nde omo to mo jo la re bo ti ma ladun loyin to owo lara re Oluwa gedan Oluwa gedan owo to ntile kun re to nshiti banu je owo iti isowo dada ile kun re lo ye ko wa ntishi kila kun banu je wa ntiti egbo owo to ntile kun re yin to nshile kun banu je owo yi ma gbe danu loruko Oluwa ma gbe Jesu je ko gbe owo yi je ko gbe emi mo je ko gbe olugbara je ko gbe owo satani mo gbe ma gbe ma gbe loruko Oluwa ma gbe loruko baba ma gbe loruko omo ma gbe loruko emi ma gbe owo okunkun gbogbo owo ti ofu nija to lo duo dojo la re ah owo to duo de ojo ale owo to doju ojo gbo owo to duo de ojo ale owo to duro dojo gbo owo to duo dojo ale owo to duo dojo gbo owo to lo fa le fi igba isimi di jo aja ogun owo yi Oluwa gedan o ni fojo ale jagun ewu ori o ni fi gbaru o ni fe wu oru jagun o ni fe wu ori jagun ta lo ni fe wu ori jagun o ni fe wu ori jagun temi ti a o ni fe wu ori jagun owo to lo fojo ale re jagun Oluwa gedan owo okunkun lo nse awon seyin on le se ma ri agbalagba ti n bere ogun jija lasale ah owo to lo fo ewu ori to lo ma fojo ale jagun owo yi Oluwa gedan owo aye ni Oluwa gedan owo ota ni Oluwa gedan owo okunkun ni Oluwa gedan eyin mama eyin baba wa nu Oluwa ah na mommy grandma grandpa owo to le ma fi ojo ale gbomo sin owo igedan o ni gbomo sin laye lojo gbo lojo ale omo to bi oni ku mo lowo mo gbadua o ni mo boji omo o lojo ale lojo gbo o ni ba won gbomo sin owo wo lo na jade to fe gboku omo le lowo owo yi Oluwa ge won danu Oluwa gedan Jesu gedan Jesu gedan Oluwa gedan Oluwa gedan owo aye gedan owo ota gedan owo okunkun gedan pada gedan Oluwa gedan Jesu gedan owo awon atunida owo atuniro owo abatenije owo na to lo fojo ale di oku omo ririn ajo mo pase owo ikorun o gedan emi orun o alagbawe o oludande o olurapada o ege owo aye idanu ege dan ege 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 Oluwa ge Oluwa ge owo idan Oluwa ge dan orun ge orun ge orun ge dan e ge dan e ge dan owo kowo eni to nko lowo o mo Oluwa ge dan ni Jesu mo ge dan Oluwa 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 ge dan Jesu ge dan Oludande gedan olurapada gedan
eyin alafose te fa fose soro wi pe awon eyan won yo jagun lojo ogbo ateyin atafose yin e gba iku ojiji o orun lu won pa orun lu won pa gbogba fa fose soro to fa fose banu to fa fose sepe to fa fose soro wi pe ko sunkun ogbo lona aton ta fose won Oluwa ge won lule ge won lule gbogbo elemi okunkun to ni to akasi o wi pojo ale lojo ogun eni to takasi o pe lojo ale lojo oja eni to yan kasi o pe ojo ale lojo pade ogun la wo oluwa idamo ni o je du ge won idare jo ge won wele wele idage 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 ashiri owo to ndare aye re nu ashiri re ko ma tu owo ikoko to ndare nu oluwa tu ashiri owo ikoko ti mbare re je orun fi binu gelu le oluwa ge owo yi o tun sise mo agedanu loruko baba owo yi o tun sise mo agedanu loruko omo owo yi o tun sise mo agedanu ni ti ememo egbo eyin eniyan won yi aye oni fire re sofu mo ire aye re aye ko ni fi sofu mo ire aye re won oni fi sofu mo ire oni re won oni fi sofu mo ire ojo la re won oni fi sofu mo eni keni teyan keyan to lu won tun mo fi re aye re sofu oluwa ko se idajo oku fun oluwa ro loye se idajo oku fun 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 eyin owo eri tawon eniyan won ri imo lara re lara eyin owo eri owo bi owo tin sise bi owo tin sise ogun owo tin fun epo kiri sinu aye sinu ayika awon eyan won eyin owo yi ke mo gbe loruko oluwa ma gbe ma gbe ma gbe ma gbe ma gbe owo to n gba ere lori omo re owo to n gba return lori awon omo re ere ale to ye ko ri ere ale to ye ko je owo to n gba ere ojo ale omo lowo re owo iki orun ko gedanu oluwa gedanu oluwa gedanu owo to mu ese laala nibi to ti ye ko ni irorun owo igedanu jesu gedanu owo to mu ese laala owo to mu esakiri nibi irorun aye re owo yi oluwa gedanu jesu gedanu owo to fogun re pamo sale ah oluwa ge o ge owo idanu oluwa gedanu jesu gedanu oluwa gedanu oluwa gedanu oluwa gedanu oluwa gedanu owo aye ni gedanu oluwa gedanu owo to yo ina inu irawo re ti irawo re to ti n tan ofi tan mo egbo eyin eniyan won yi ta lo nawo egbo eyin eniyan won yi ta lo yo na inu irawo yin ina to n be ninu irawo lo n fogo irawo han gbogbo eni to yo na inu irawo e ki ida iku ko ba ida iku ba ida iku ba irawo to ti n tan tele ta leni ti o jerawo o tan mo enikeni ti o je kirawo o tan mo eni ti o je ko rere o lo dede mo eni to yo nu ina irawo re owo to na to fi yo na irawo yen oluwa gedanu oluwa ge oluwa ge oluwa ge oluwa ge oluwa ge owo to mu epitan oro ninu ogun ah pe nigba kan ri owo wo ni ah
owo to ma won eyan won ipitan oro ninu ogun nla age danu loruko oluwa owo to nso oro di ohun itan lai ti ku owo ki oluwa ko ge danu owo ilowo owo irewesi ifaseyin ohun rere to ye ko ri gba olorun ge owo idanu owo to n gba eto re re nibi giga to so ededu arin le oluwa ge owo idanu owo kowo owo odi owo kowo owo ile wa owo ile re owo ati ile wa ti nbe lara re owo ijade loruko oluwa ma jade loruko oluwa jade owo idile jade lara wa jade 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 pasan ogun idile lara wa pasan ogun idile ta fi na omo ran wa jade lara wa pasan ta fi pamọ sago ara wa pasan te eyan o lo to nsise pasan ta le mo wa lara pasan ta le mo aye wa pasan ti na wa lai le eyan ti fi sise jade loruko oluwa owo aye jade owo ta jade owo okunkun jade edi aye asasi aye to ti mu e o oluwa ma tuka oluwa tuka oluwa tuka edi aye oluwa tuka oluwa tuka oluwa tuka oluwa tuka oluwa tuka owo aye ma tuka oluwa ma tuka oluwa ma tuka oluwa ma tuka oluwa tuka oluwa tuka oluwa tuka oluwa tuka jesu tu owo aye ka owo ile wa tuka lara wa owo okunkun idile tu lara wa lara oko ma tu lara aya ma tu owo okunkun idile tu lara wa ja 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 ide okunkun ja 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 ide awon atunida adile ja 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 ide to de omi to de ara wa ja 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 ide to de omi ara to de isan to de eje ma ja ma ja ma ja aisan ninu omi ara aisan ninu eje aisan ninu agbari aisan ninu okan aisan gbaya loni ko gbodo di ola jade loruko oluwa aisan jade aisan jade aisan heart problem jade loruko oluwa owo to sise aisan owo to fa aisan cancer si olara owo oluwa gedan aisan to nbe lara re ko ma gbe aisan ma gbe aisan ninu oju ma gbe ma gbe ma gbe aisan ninu ese ma gbe iwo aisan igbaya enikan wa nu bi oni aisan igbaya aisan igbaya aisan nu ikun aisan yen jade ma jade aisan igbaya jade aisan nu ikun jade aisan jade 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 lara won jade aisan jade aisan jade aisan jade aisan jade aisan jade aisan jade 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 aisan jade aisan jade loruko oluwa jade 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 lara awon eyan jade jade lara awon omo jade lara oko jade lara aya jade aisan jade loruko oluwa jade aisan jade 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 iwo owo stone sise aisan owo yi opin deba ola toni lo o ni rise se mo laye won o ni rise se mo nile won o ni rise se mo lagu ara won o ni rise se mo laye aya o ni rise se mo laye oko o ni rise se mo owo aisan opin deba o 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 opin deba
ẹwọ tó ń sọ ẹrù oríire kúrò lórí rẹ ọwọ wo ná kì í ṣọwọ ọlọrun ọwọ ọkà nìyẹn ọwọ tó ń sọ ẹrù oríire kúrò lórí rẹ ọwọ àwọn ẹmí òkùnkùn ni ọwọ tó ń gbẹrù oríire kúrò lórí rẹ ọwọ òkùnkùn ìdílé ni ọwọ tó ń sọ ẹrù rẹ kúrò lórí rẹ ọwọ búburú ni ọdájú ọwọ ni lónìí ìwọ ọwọ yìí agé ọdà olúwa gé pẹlú agbára olúwa fi ọwọ agbára rẹ gé dànù olúwa gé ọwọ tó ń sọ ẹrù oríire kúrò lórí ẹni ọwọ ìkànnì ọwọ ọdájú èèyàn ni ọwọ tó gbẹrù ire kúrò lórí rẹ tó wá dẹrù ìbànújẹ lé ẹ lórí agé dànù lórúkọ olúwa agé dànù ọwọ tó ní kó ṣiṣẹ lẹ ṣùgbọn ò ní jẹnu iṣẹ tó ṣe olúwa gé ọwọ ìdànù ọwọ tó ní kó ṣe làálàá ṣùgbọn ẹlòmíín ni ó jèrè làálàá yẹn irú ọwọ kàwọ nìyẹn olúwa gé dànù olúwa ọwọ tó lòun ó sọ wá di aláìmọ ṣe níbi tá a gbìn tá a làkàkà sí olúwa gé dànù jésù gé dànù olúwa gé dànù ọwọ tó ní kó làkàkà nìkan ọwọ tó ní kó làkàkà tó ní làkàkà lásán láàrí o ní rere làkàkà ọwọ yìí mọ burú o ìkàmọ níwọ ọwọ yìí o olúwa ẹni tó lọwọ àtọwọ tó rẹ olúwa gé wọn lulẹ olúwa ẹ gé wọn ẹmí ọrùn gé wọn olùgbàlà gé wọn jésù gé wọn lulẹ olúwa gé wọn lulẹ ọwọ tó lòun ó gbé ẹ dìde nípò rere tí ọlọrun gbé ẹ sí olúwa gé ọwọ yìí olúwa gé ọwọ tó lòun ó ṣí ẹ kúrò nílé ọkọ olúwa gé olúwa gé olúwa gé ọwọ tó lòun ó gbé ẹ kúrò nílé ọkọ rẹ olúwa gé ọwọ ìdànù olúwa gé olúwa gé olúwa gé olúwa gé olúwa gé ọwọ tó lòun ó ṣí ẹ kúrò nílé ọkọ rẹ tó lòun ó gbàpò rẹ tó lẹni ẹlẹni ni ó jèrè àwọn ọmọ rẹ ọwọ tó lòun ó lé nílé ọkọ ọwọ igé dànù jésù gé dànù olúwa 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 gé dànù ọwọ àfiniṣẹsìn olúwa máa gé ọwọ alátakò máa gé ọwọ tó dì léèrè ayé àwọn ọmọ rẹ tó níre wọn ò ní ṣojú ẹmí rẹ olúwa gé dànù ọwọ tó láṣeyọrí yẹn ó kù díẹ ṣùgbọn kò ní sá ẹyin yìí ẹ ó ṣàṣeyọrí gbogbo ọwọ tó lò ní ṣàṣeyọrí láyé ọrùn gé dànù ọwọ tó gbin ẹtì sínú re tó ń ṣe ọrùn gé ọwọ ìdànù ẹtì ò ní wo ọrọ rẹ ẹtì kò ní wo ọrọ rẹ ó láṣeyọrí ire tó bẹrẹ yẹn àṣegbé ló máa ṣe kò ní lẹtì nú ànire tó bẹrẹ kò ní ní ẹtì kò ní ní àkùdé kò ní ní ẹtì kò ní lákùdé ó máa ṣàṣeyọrí ẹ lórúkọ bàbá ó láṣeyọrí lórúkọ ọmọ ó láṣeyọrí ní ti ẹmí mọ ó máa láṣeyọrí mo gbàdúà ó ní jìyà mọ o mo gbàdúà pàṣán àìrí yẹn olúwa sọnà sí jésù sọnà sí ogun ọjọ iwájú ogun ọjọ ọla tó ń dúró dè ẹ olúwa tẹ mọlẹ olúwa sìnkú ogun náà látòní lọ sìnkú ogun yìí látòní lọ sìnkú ogun yìí ọwọ àwọn ènìyàn mímọ ọwọ ènìyàn mímọ ọwọ òkùnkùn nulẹ ọwọ òkùnkùn tó pàdé lájò òkùnkùn láàrin ọrẹ ọwọ wọn lára rẹ
gedanu oluwa gedanu jesu gedanu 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 oluwa gedanu owo to gbe e bi ikoko owo to so e do mo owo owo emi ni mo bi emi ni mo ni on to hun mi mo le soda owo to fa oro aye ele ogun tutun lowo owo to fa elogun bile lowo owo to fa laje bile lowo owo to fa elokuku ibile lowo owo to fa ele awon to seda ale yin to ti lo lowo owo iloni ni o oluwa gedan oluwa gedan oluwa gedan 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 jesu gedan oluwa gedan lato ni lo eto ire re ti owo kowo ti gba lo oluwa ko gba pada fun e jesu yo gba pada fun e olorun gba pada fun won emi mimo gba pada fun won olugbala gba pada fun won eto rere eto bi giga ti owo buruku ti gba lowo e olorun ko gba eto e pada fun e lati oru eni bi le ti mo lo eto rere ta ti gba lo lenu ise lati gba lenu owo ni nibi gbogbo lati gba eto ti e lo lodo joba le to e wa ni lodo awon omo iya le to e wa lodo onile le to e wa lodo alejo le to e wa lodo okunrin to ma be to mo gbogbo ibi kibi ti eto rere wa eyi ti ota ti okunkun ti gba lo ki olorun awon ogun jesu ti nasareti ko gba eto yen fun e owo ota o tun ri sese mo o laye e nile e nire ajo e owo okunkun ko ni ri sese mo o gbo ni ko ni ri sese mo owo ota o ni ri sese mo lara omo e okunrin omo re obirin owo okunkun ni ri sese mo lati seju ilo ki alaafia ko joba laye ka aye re alaafia ko joba Nigeria oluwa la koja owo agbara olorun la Nigeria koja owo agbara la Nigeria koja iwo owo kowo to ndari Nigeria oluwa gi edan e gbo eyin eyan e sami e se are kan gbo owo kowo to ndari re Nigeria oluwa gi owo idan owo okunkun to nsakoso Nigeria oluwa gedan oluwa gedan Nigeria gbo oro olorun gba itu sile oya Nigeria olorun tu e sile kodun ito pari gbogbo owo kowo to nsakoso Nigeria orun oya si won lowo ise ge won lule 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 Nigeria olorun ko so edominira lowo awon alagbara ika orun so edominira Nigeria gba ominira ninu olorun gba ominira ninu oluwa gba ominira lodo olorun gba ominira owo awon ika to fun oro aje re mowo owo awon ika to de iwo Nigeria ni papamara owo awon ika eniyan to nba Nigeria je owo ika eniyan to nja Nigeria logun owo ika eniyan to si Nigeria sile owo ika eniyan ti o jabo wa lori ilu yen owo kowo owo awon eniyan oluwa ma gedanu eto re to wa lori lede bi to wa to nreti yen o ri eto na gba eto rere re o ma ri gba eto to wa lowo alaanu ta firan si e to ti ri gba yen o ma ri gba ero re re yo se ala re re yo se ala bi ko ni se mo iran bi o ni se mo e lara e gbo oro olorun eyin eniyan wa ki orisun rere ko ma sun fun yin lato ni lo orisun ibukun gan ko mu yin wo be lo ko si fun yin orun si fun yin
Ọrun ṣe fun yin. Ọrun ṣe fun yin. Orisun ibuko tutun. A ṣe fun yin. Loruko baba. Ko ṣe fun e. Loruko ọmọ. Ko ṣe fun e. Ni ti emi mo. Ko ṣe fun e. Okan re yo se balẹ. O di alabokun fun. O gbegba ope. O yin Olorun logo. Ki osu kokan la yo to pari. Ah, Olorun e mi mimo. O ya, je kawon eyan won ijojo ope. Je kan korin yin logo. Ki osu kokan la to pari. Temi teyin eniyan won yi, a o gbegba ope. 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 A dupe pe o ti gbo ogo ni foruko re. Gbogbo owo to siku ninu ile re. Owo aye to iku ninu ile e. Owo eniyan to siku ninu ile e. Owo a owo awon atunida to siku ninu ile re. Owo yi loruko Jesu. Orun oya le won jade. Eyin owo ko wonu ile to nsise ninu ile ti awon eyan won gbe. Owo age yin danu loruko Oluwa. Oluwa ge awon owo idanu. Owo o ni rise se mo ninu ile bi to wa o ni rise se mo. Owo okunkun o ni rise se mo. Owo okunkun o ni rise se mo. Lara omo to wa, lara oko to wa, lara aya to wa, lara awon onile to wa. Owo okunkun o tun ri ise se mo. A dupe pe o ti gbo ogo ni foruko re. Loni gangan ko to di ago marun irole ilu to bi to wa. Mo gbadua loruko Jesu. Oro na bayo. Ko to da ago marun ni ilu bi to wa. Ori ona bayo. Ko to da ago marun lorilede to wa ni ilu to wa yen. Ora nu lagba. Ona o la fun e. O se rere. Oju oni ti e. O ni gba leta ofo. O ni gba leta abaniyan. O rerin ayo. Kile oni o to su o gbegba ope. A dupe pe o ti gbo ogun foruko re. O ti da ogun foruko re. A o ma yin, a o ma gbe oga. Jesu Oluwa wa. Amen. Amen. Amen loruko Jesu. Hallelujah la me Jesu Olorun ya o. Hallelujah. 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 Alléluia. Alléluia. Ugo, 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 fele du mari.